ọba Ògúnwùsì ọ̀jájá mọ̀ orí bá ọba mi ọmọ àfìdí ọ̀tẹ̀ ìjáde ó fi ọkọ̀lé òtútù ọba ìkọ́lé ọyẹ ọkọ̀ tóoru ọmọ ọkọ̀lé òjò kọ́tọ̀ dá máa bá bẹ́ẹ̀ni ìdẹ́lẹ́ nílé onífẹ̀ẹ́ gàbùrẹ́ ọmọ máa tábà owó rẹ̀ mọ́. Orúkọ mi ni olóyè Sulaiman Oyèbánjí Ọdẹpidán Ògúnyọmí Èjì Ìbíwùmí Eégúnjọbí Ọmọtánbàjẹ́ Àrẹ̀mú Ayílára tí gbogbo èèyàn mọ̀ sí Àjọbíewé. Mo bẹ̀rẹ̀ eré orí ìtàgé 1962. Eré sinimá ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ náà ni wọ́n pé kò ṣe sinimá ń jọ̀hún, tẹlifíṣàn ni a máa ń ṣe. Ìgbà kan tẹlifíṣàn ẹyọ kan ló wà náà ní NTA 3 tó wà nìbàdàn. Ìgbà tó yá ní NTA 10 dé ti Èkó, ó jẹ́ méjì péré bá ṣe ń ṣe nù. Àmọ́ ní ìsìn àdúpẹ́ pé tẹlifíṣàn ti pọ̀ káàkiri àtúnṣe sinimá náà. Nígbà táyé ti bẹ̀rẹ̀ náà láti bẹ̀rẹ̀ rẹ̀. Èsùn náà bínú wá sọ pé omi ewu agbára bí ọ̀tá lòdì nìkan máa ṣá ọdún ara ní fi ìkó ikú bí ọmọ tí wọ́n bá dúpẹ́ àrùbí sọ́wọ́ níyà ọ̀gbọ̀dọ̀ pé àdúrà aláàbí Ọ̀yọ́ ọmọ ọdún tí wọ́n gbọ́dọ̀ pa àwọn ọ̀gbọ̀dọ̀ tí ó gbọ́dọ̀ tí ó bá lé olójú wọn wọ ojú rẹ ò ṣe wo ni ìkan sómi ìkan sẹ̀kẹ̀ àkàndá aláàbí Ọ̀yọ́ akíndìbẹ̀bì níbi ìyọ́mọ́mọ́lẹ́ òrẹ́dì wájà àwọn òbí kọ̀rọ̀ àmàlẹ́ owó mọ̀ lẹ́ni rẹ̀ ikọ̀ Alihamdulilayi, Ọlọ́run ṣeun. Ní tí Ọlọ́run ní kí abàdé Ọlọ́run mo bá ṣeun, mi ò lè sọ wípé èmi mo làmìlaka jù inú akéwì. Ọlọ́run ọba lójú gbogbo wa lọ. Ibi tá a bá dé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣeun, Ọlọ́run tì wá lẹ́yìn, Ọlọ́run dúró tì á. Àbẹ̀rí bíbádé àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àná kí wà nílẹ̀ ọmọ ilẹ̀ òbí bá ní àná bá ní ìgboro kìrún ọkú lè yára mi àkùnmẹ́ ọmọ ilẹ̀ òbí èrú kẹlẹ̀ nínú ilé wọn ìwọ̀fà kan gbọ́dọ̀ ní òòtò ń koro òbílí àgùn ẹ̀yìn ìgbàpá lérí iṣu jìnnà mọ́ sẹ́bọ̀nù ìrẹ̀lẹ̀ mọ́kò nìkan. Èmi kọ́ ní bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọba olórí gbogbo ọba. Mo sọ lẹ́ẹ̀kan ọba tí ń dájọ́ tí ń fi bẹ̀rù Ọlọ́run ọba dájọ́ ó dájọ́ náà kó tún lọ rè dáńbàdàn àbí mo purọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run a ti ṣe fún àwọn èèyàn ńlá lórí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn gómìnà àwọn ọba ńlá ilẹ̀ Yorùbá, kábíyèsí Ọọ̀ni, kábíyèsí Aláàfin, Aláké, Àwùjalẹ̀, Elékòó, Ọ̀ṣínmọ̀wé Oǹdó, ọba Dèjì Àkúrẹ́, a máa ṣe fún ọba lọ́ba kábíyèsí Ọ̀ràngún Iléèlá, débi pé a tún ṣe fún kábíyèsí ọba Ṣéhù bàbá wa Sùlù Gàmbàrí, ọba ti ìlú Ìlọrin, Ṣéhù gbogbo Ìlọrin, ó ṣe fún wọn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀tẹ́wọ́ ẹgbàre ire màmá dé o, ẹ̀tẹ́wọ́ ẹgbàre Tinubu lákàbí o, ẹ̀tẹ́wọ́ ẹgbàre gbogbo ọmọ Nàìjíríà pátápátá, Hausa ti Ìgbò ti Yorùbá, gbogbo wa pátápátá
ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ kájọ gbé Tinubu sí i wàláhì ó lè ṣe é. ẹ má jẹ́ àlùwò tẹ̀lẹ́yà mẹ́yà, ẹ jẹ́ àwò ẹni tó ní ọpọlọ, torí ẹni tó bá tó bàbá là á pè ní bàbá, ẹni ó bá tó ránṣẹ́ òun là á pè ránníṣẹ́. Àkànbí ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wo bọ̀, ọlọ́pọlọ pípé ní onílàákàyè, gbogbo ọrọ̀ ajé tó kù díẹ̀ kàtó àtúnṣe, ó ní ọpọlọ, aláàánú gbogbo mẹ̀kúnnù pátápátá. ẹ̀rí ni àwa mọ̀ye ẹni tó ti sọdọ lóríire, àmọye èèyàn tó ti sọdọ lóríire, àwọn mọ̀ye ẹni tí ó ṣoríire tẹ́lẹ̀ tán ti ń wá lówó, tí wọ́n ń bímọ, tí wọ́n ń gbé nǹkan rẹ̀ ṣe. Tinubu Àkànbí ọmọ ìyálọ́jà tí jẹ́ Tinubu Àkànbí, wọ́n ń ṣe lọ lọ́wọ́ ọba mi ó sì máa fún ọ ṣe. Ọ̀ní kú mọ́ mi lọ́wọ́ o, ọmọ olódòdè àbá ọmọ òye là. Àkànbí tó torí ilẹ̀kẹ̀ ó bá wọn mọ́rùn gúngùn wá, Tinubu torí idẹ wẹ́wẹ́ ó bá wọn lọ́wọ́ gbọ́rọ̀. ọmọ àfàgbà tí a mú ma lè wọ̀lú jọ sí, ọmọ akéwẹ̀rú ọmọ àṣàdúrà gbọ́rẹ̀ ni. Àkànbí ọmọ ìyálọ́jà, ọmọ Oníkòyí, ọmọ Àgbọ̀nyùn, yan bí lólú, ọmọ ìyẹn pọn lójú ogun ẹ̀ṣọ́ Oníkòyí, ọmọ adìlẹ̀ kogun wọn tó dé. Àkànbí bàbá ìyálọ́jà mi ni ọkọ sẹ́nẹ́tọ̀ Àkànbí, ọkọ Olúrẹ̀mí Ọ̀ní kú mọ́ mi lọ́wọ́. Ọlọ́run ọba mi ó sì mọ fún ọ ṣe gbogbo ọmọ Nàìjíríà pátápátá, àtọkùnrin àtobìnrin, ẹnṣẹ́ ọwọ́ ó ń ṣòwò, ẹnṣẹ́ àdáni àti gbogbo òṣìṣẹ́ ìjọba. ẹ jẹ́ àpawọ́pọ̀ kájọ dìbò fún Àkànbí ọmọ ìyálọ́jà mi, Àkànbí bàbá ìyálọ́jà mi, Àkànbí ọkọ sẹ́nẹ́tọ̀ tèmi, ọmọ Tinubu Àkànbí, Ọlọ́run ò ní jẹ́ kó kú mọ́ lọ́wọ́. Àkànbí la fẹ́ o. ẹ tẹ́wọ́ ẹgbàre ire mọ́mọ́dé o, ẹ tẹ́wọ́ ẹgbàre. ẹ tẹ́wọ́ ẹgbàre ire mọ́mọ́dé o, ẹ tẹ́wọ́ ẹgbàre Tinubu l'Àkànbí o, ẹ tẹ́wọ́ ẹgbàre. gbogbo ọmọ Ọlọ́run àti káàkiri díẹ̀, Ọlọ́run ṣeun, àti rin Nàìjíríà, káàkiri ilẹ̀ Nàìjíríà, kódà délẹ̀ Yíbò, délẹ̀ Haúsá, gbogbo ilẹ̀ Yorùbá yìí ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé mo ti ṣe lọ ṣeré, àtún káàkiri Áfíríkà díẹ̀, tó bẹ̀rẹ̀ láti Republic of Benin, dé Togo ní Ghana, Cameroon, Côte d'Ivoire, South Africa, àti káàkiri. wàá tún lọ ìlú òyìnbó, àti lọ ìlú òyìnbó bíi Amẹ́ríkà, London, France, Germany, Canada, àti káàkiri bẹ́ẹ̀ náà. Ọlọ́run ṣeun. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, oore tí a ti rí ń bẹ̀, Ọlọ́run ṣeun o. mi ò gbọ́dọ̀ fẹ́nu sọ, Ọlọ́run ṣeun, ẹ má bá mi dúpẹ́ àti rí oore. àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gan-an, torí tí n ò rò Ọlọ́run ṣe lórí iṣẹ́ yìí. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. ṣẹ́rí ti ọjọ́ tínú mi bàjẹ́ òun, ṣẹ́rí tó bá wùyàn èyí rò ó níbi iṣẹ́ téèyàn fẹ́ ṣe, ká máa sọ pé inú ìbàjẹ́ mi iṣẹ́ yìí ò wù mí mọ́. ẹni tí iṣẹ́ yẹn tó máa fi iṣẹ́ yẹn lẹ́nu, gbogbo àwọn tí ó ti ṣe bẹ́ẹ̀ tájọ bẹ̀rẹ̀ ẹrú iṣẹ́ yìí wọ́n ti kúrò ńbẹ̀, torí ẹni tó bá ti lé kárí ọ̀kan ní iṣẹ́ kan kò ní í ṣe mọ́, yóò fi lẹ̀. kò síjọ́ kan tí mo fi gbà kan banújẹ́, mo tiẹ̀ ní ìpèníjà, mi ò fi gbẹ́jọ́ kan banújẹ́ pé ó wù mí kí n kú ńbẹ̀. ṣẹ́rí tinú dúndùn, gbogbo ìgbà nínú mi máa dùn. ó kàn jẹ́ pé ẹ mọ̀ pé ìgbà míì wà, níjọ́ tí mo lọ ṣeré fún pírẹ́sídẹ́ǹtì odidi olórí orílẹ̀-èdè Nàìjíríà, tí mo kọ́kọ́ ṣeré fún wọn, inú mi dùn pọ̀. àbẹ́ẹ̀ mọ̀ pé iṣẹ́ téèyàn ò rò pé ó lè gbéyàn dọ́dọ̀ baálẹ̀ lásán, tó wá sọ lúwẹ̀ ẹ̀dẹ́ni tí ń lọ sọ́dọ̀ odidi pírẹ́sídẹ́ǹtì ìlú, ẹ mọ̀ pé yóò dùn mọ́yàn. àwọn gómìnà, àwọn olórí ìlú, àwọn àgbààgbà ìlú, àwọn èèyàn ńláńlá ìlú. bá a ṣe a tún lọ ṣe fún Dangote,
à ń ṣe fún irú àwọn bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àwọn èèyàn ńláńlá bẹ́ẹ̀ ọlọ́run ṣeun o, ọlọ́run ṣeun. ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Àjọbí Ewé yìí, Odídẹrẹ́ ẹyẹ òkun, Àgbègbò ẹyẹ ọ̀sà, tá a bá jòun gbé ká mọ́ jòun gbé. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ó tún dìgbà kan náà o, ẹ kú ìkàlẹ̀.